ẹ jọ̀ọ́ o ẹ̀yin èèyàn wa nǹkan kan tí kò yé mi tí mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi dá sí ni wípé ṣé kò yẹ kí Táyé Currency ó mention ìyá Paso rárá níbi orin tó ń kọ yìí ni àbí àìwá ẹ̀ yìí náà ló wá di ogun táwọn èèyàn fi wá ń gbé ṣépè lọ́tún lósì báyìí. ẹnìkan ní who are you deceiving? ẹnìkan tẹ̀síwájú ó ní alábòsí. ààrẹ lomi tó sọ pé who dey find you there wèrè olórin. ẹnìkan tún sọ pé who called you ọjà òyìnbó ni kò mọ̀ pé ẹnìkan ò wá. bẹ́ẹ̀ lẹ́nìkan comment ó ní well you have a point for not attending. But why were you not at Pasuma 40th year on stage? àwọn èèyàn kó fún Currency gan o. ọ̀rọ̀ burúkú yìí ti pọ̀ ju ẹjọ́ nítorí Ọlọ́run èyí táwa fans gan tá à ń ṣe fáwọn pípọ̀ yóò dà ipò pọ̀ èèyàn acknowledge pé tọ̀ àwọn ṣe 3 years ìyá Paso ó yẹ kó ń wà ń bẹ̀ ṣùgbọ́n òun ti gba show kó tó di ọjọ́ yẹn. ẹ wo fídíò yìí ẹ wo nǹkan tí Currency sọ ẹ̀dẹ̀ kó dà rẹ́ nìkan tó tún sọ pé ṣé bó ṣe yẹ kó tún address ẹ̀ nìyẹn. Ọlọ́run aṣàánú ẹ bá mi subscribe sí Awon TV ẹ like ẹ dẹ̀ share comment kí n lè rí sí i kò ní bàjẹ́. ó ṣe ọlọ́run ọba súnmọ́ èkó lọ́yọ̀ kí wà lórí wọn èkó lọ́yọ̀ kí wà ọmọ òṣèré nílò èyí là ń ṣe ọdún mẹ́ta èyí là ń ṣe 3 years tí màmá Pasuma tó kú èyí lọ́mọ ní onítọ́lọ́dún ìbúra màmá gbogbo afátá yóò pọ́dún mẹ́ta o. ìyá mi àní dáàtù gbọdọ̀ fọ́ọ̀nù dẹ́wọ́. ìyá màmá Paso màmá alábẹ́ àmàmà yìí ojúmọ́. wọ́n ṣàdúrà lọ́mọdé láwọn ilé Pasuma. ṣùgbọ́n mo ti gbé èyí tí gbé o Currency. ó ti tó sí méjì ìpè tó wọ̀ ìyẹn lásàlẹ̀ ìgbẹ́ta. lọ́ sọ fún wọn àwọn tó jẹ́ tèmi sọ fún. wọ́n ní lẹ́yìn o Currency. Mama Paso máa tó 3 years. tí wọ́n ní ṣe lórí ṣe èdè o mo gbọ́dọ̀ tó kí o ṣe bèrè dáì. mo fẹ́ aláàánú bá adé ṣàdúrà ẹni tó lọ síbẹ̀ yẹn máa ṣe. gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní bàbá o ọ̀rọ̀ tí ó tó fẹ́. ẹ̀jẹ̀ oníṣẹ́ náà sọ ọ̀dọ́. lábọ́tò òní bàbá o ṣọba òní bàbá. gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní bàbá o. ọlọ́wọ́ mo rí ní òkú ìyá mú bá gbọ́gbọ́ òsì. ìyá mú bá kúrò fún ṣòfò òsì ọ̀láyé wọn. ìyá máa ní jáde láti. láti lọ́mọ tàbí à. ọkọ̀ tàbí tó. màmá tóbi láti òsì ọ̀hún. ọ̀la pípẹ́ àwọn yẹn. bá a fọ̀rọ̀ dábàá máa Paso. ká ń sọ ní mẹ́ẹ̀ká lè ní wọn. àbí ìjà tí ń gbogbo rẹ̀ ọmọdé Paso. ṣẹ́wọ́n mi tó wà lókè tó bá ti rí bàbá kò sórúkọ tí wọ́n ò ní sọ wọ́n. wọ́n ti tàbí dákun múra àwọn ọmọ Paso. tí mo ní sára wọn ọ̀dà kò sí o. ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ẹnu. ṣẹ́wọ́n mi tó wà lókè tó bá ti rí bàbá kò sórúkọ tí wọ́n ò ní sọ wọ́n. wọ́n ti tàbí dákun múra àwọn ọmọ Paso. tí mo ní sára wọn ọba àgbà sí o. òun á sẹ́lẹ̀ ẹ̀jọ̀ wọn bá bẹ̀rẹ̀ ẹnu. Mama Paso tọ́dún mẹ́ta lónìí. À ń ṣèrántí ó tó máa jẹ lọ́rùn kẹ máa bá ọjọ́. Ẹbẹ̀ yẹn ó Paso. Ẹgbẹ́ òdìdí bọ́lá olórin máa sí ojú wa. Ọmọ tí omi máa ga ìwọ̀n ní ti ìjọ bí wọ́n. Yóò máa kí wọn bá a sí. Àjíbọ́lá láàbẹ̀ka ẹkùn náà ti ní. Bàbá wa tọ́dún mẹ́ta o. À ń ṣe elédè o. Lẹ́yìn tó múra àti àdìgbà ṣe. Àtàyìnbá tún ní ìyá.
aṣáájú onígbàgbà ìjà ọlọ́run àbíjà ọlá ọlọ́run pàṣípò lọ bá bàbá ẹ̀ wọ́n ta ibàdí láti rí rẹ̀ àtà ibàdí láti rí rẹ̀